gbajúgbajà olórin tàkasúfèé Adekunle Gold ó ti sọ̀rọ̀ lórí ìdojúkọ rẹ̀ pẹ̀lú àìsàn sickle cell nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú gbajúmọ̀ orí ayélujára Yankeyi. Adekunle Gold mà sọ wípé àìsàn náà rèé ó bá òun fínra tó bẹ́ẹ̀ lẹ́yìn tí òun mà lé lẹ́ni 20 ọdún tí ó fi ń gbàdúrà fún ikú. Adekunle Gold tí orúkọ àbísọ rẹ̀ ń jẹ́ Adekunle kò sọ́kọ ó mà sọ wípé nígbà tí mo pé lẹ́ni 20 ọdún nìkan mà nira jùlọ fún mi jùlọ, mo gbàdúrà kí Ọlọ́run ọba kó gba ẹ̀mí mi. Gbajúmọ̀ olórin náà ó wá sọ wípé àsìkò náà mà le tó bẹ́ẹ̀ tí ìyá òun tí kò fẹ́ràn kí èèyàn máa sọ̀rọ̀ òdì kò rí nǹkan kan sọ mọ́ lásìkò tí òun gbàdúrà fún ikú náà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àìsàn sickle cell, Adekunle ó mà bu ẹnu àtẹ́lu bí àwọn èèyàn bí wọ́n ṣe máa ń káàánú àwọn tó bá ń ṣe àìsàn náà kí wọ́n sì máa rò pé wọ́n ti gba ọjọ́ ikú wọn ni o. Ó níwà eléyìí mà jẹun tó kù díẹ̀ káàtó. Ó ní àwọn èèyàn wọ́n máa ń wo òun bíi ẹni tí ọjọ́ ikú rẹ̀ kò mọ̀ pẹ́ mọ́. Ní kété tí wọ́n bá ti gbọ́ pé òun mà ní àìsàn náà, Adekunle Gold ó sọ wípé wọ́n máa ń wò mí bíi pé mi ò ní pẹ́ kú mọ́. Lẹ́yìn náà ló ní kò mọ̀ tọ́ kí àwọn èèyàn máa fi ojú ikú wo ẹnikẹ́ni tó bá ń bá àìsàn sickle cell fínra. Ọ̀rọ̀ yìí ló máa ń jẹyọ lásìkò tí olórin tàkasúfèé náà tó ń gbé èèyàn kan lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ kùbákùgbé tó mà ní wọ́n ń sọ nípa òun lórí ayélujára. Tẹ́ ò bá gbàgbé ẹnu lọ́lọ́ yìí ìní Adekunle ìmọ̀ ló mà gbé ọkùnrin kan lọ sílé ẹjọ́ lórí ẹ̀sùn pé ọkùnrin náà rèé ó sọ ìròyìn ẹlẹ́jẹ̀ nípa mọ̀lẹ́bí òun pé àrùn náà ó gbẹ̀mí ọmọbìnrin òun. A mà gbọ́ pé ilé ẹjọ́ ti sọ ẹni tó gbé ìròyìn ẹlẹ́jẹ̀ nípa olórin ọ̀hún sí ẹ̀wọ̀n ọdún 2, èyí tí ọ̀pọ̀ èèyàn lórí ayélujára ó ní ó mà tọ́ láti dènà gbígbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri lórí ayélujára nípa ẹlòmíràn. Wàyí o, bó tilẹ̀ jẹ́ pé Adekunle ń bá àìsàn sickle cell gbé ṣàṣà ìlẹ́ni tó lè kó iyán rẹ̀ kéré lágbo àwọn olórin ní Nàìjíríà. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣé wò wá ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment. Ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa mọ àwọn ètò wa lọ́kọ̀ọ̀jọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. Ẹ ṣé púpọ̀ tẹ́ ń wò wá o, àánú Ọlọ́run yóò wá èmi àti ń rí. Àmín.